wòlíì ọmọ akọ̀yìn òfélé ńlá ẹ̀yìn lágbẹ̀rẹ̀ olókùn láyé bàbá yín kù ní òwá tẹ́wọ́ ọmọ sákòyà ló fẹ̀yìn kọ́fà yìí ẹ̀sọ́ kò yí ọmọ akọ̀yìn ọmọ àjàwẹ̀yìn ló mú ilé ẹ̀sọ́ kù ní ọmọ ogun ojoojúmọ́ ló mú kílé wọn sùn ní lọ ẹ̀kọ́ kì í kọ́fà lẹ́yìn gbàgbà wájú ni wọ́n ti kọ́ta ẹ̀sọ́ tó ń kọ́fà lẹ́yìn lóṣù lóró èyí tó kọ́fà lẹ́yìn ló sì ṣojo àwọn òmùgbò èèyàn wọ́n lẹ́sọ̀ òdílé mo níta ló ta fẹ́ lóṣù mo níta ló ta fẹ́ owó mo níta ló ta pàtàkì tó tó tí ìjọsìn ìtòlí ẹ̀kọ́ ìtòlí ẹ̀kọ́ ọmọ wòlíà kó má bàa ẹrú àtìlára lẹ́nu ìwòlí ẹ̀kọ́ ọmọ wòlíà ìgbà gbàgbàgbà ìgbàgbà ní kẹfẹ́ sọ ìwòlí ẹ̀kọ́ òkú àbọ̀ òkú káàbọ̀
máa ṣe ìtọ́jú wọn ní gbogbo ìgbà. Mọ́nù nítòótọ́ wọ́ọ́ríọ̀ làwọn wọ́ọ́ríọ̀. Àjọlá ìṣe alágbára nìkan ni àwọn bàbá ọlọ́lá ni wọ́n. Ìwé Fílípì orí kejì ẹsẹ̀ kẹta òun náà tún sọ sí fún àwọn bàbá. Orí àwọn bàbá orí wọn ni a máa kó gbogbo ìṣòro wa pátápátá, orí wọn ni a máa kó lé gbogbo pátá wa pátápátá, orí wọn náà ni a máa kó lé. Sọ wá ní wípé ó yẹ kí a máa bu ọlá fún àwọn bàbá láì wo ti àléébù wọn pátápátá, ó yẹ ká máa tẹ́ wọn. Lóòótọ́ ẹ̀yin bàbá gírígì wọlé òní ejò ló lé owó